أقول ربنا تقبل منا إنك أنت السميع العليم 111 أني وبايا وكوبا أكو يعني بقولوا أكو كتي أكو كشي ربنا تقبل منا إنك أنت السميع العليم إجوا بولا دينو بايا وبا أكو يمي على بينه بيو لفاني أجمع كونس بطرا فوي يعني يسيا أكو كتي أكو كشي 111 times ربنا تقبل منا إنك أنت السميع العليم Unto ambe ta fe se gbolo ni pe man kora alibaba mutakarrara eni yo tin ban kan leku eni kan ti ba ko e kan fi ta e fi ye ta fe se yin si ni mo like e kuko azimat tajasa robbana taqabbal minna innaka antas samiul alim so elo e ba ton koke le ba wa fi 100 times se 111 times 111 times kilo fa ti a fe fi se gbolo hun yi won ni eni yo tin ba kan lekun ba tin kan lekun won ni won si lekun fun mo fe ko lo mo adua to se ti o ti gba e o ma gba le ni ona ti o gba fi po ti o fi gba po gan anabi ni arin ajo to ba sadua yo gba ti arin ajo ba sadua yo gba awon tan ba wa lori safar safir eni o wa lori ni ajo to ba ni olohun dakun olohun gba so ori ni ajo le mi wa bayi so yin ajo ni mo wa mo se se land ni bi few hours ago mo wo pe a kin to sun pe kin fara lele die je kin sare sagu ato e ka se so am fan pe mo wo ko wa lori irin ajo e ran alama to lisi jaba to dua koko ni so o ta ma bi se bolo wi ni pe okolopo eyan ni to nbe lodo olohun to olohun se fun kan pa igbagbo re ko lo ni olohun ma se ki lo je kin se ka fe sagu ai eni kan wa adua ti mo se laye re na ni pe robbana taqabbal minna innaka antas samiul alim gbadua wa gbadua wa gbadua wa ara omo re o wa ya omo kan so na lo bi olowo de ni ara kun ri to a je eni ti mo tore e olohun mo dan wa o i mo tore i mo sanu i mo munu awon eyan dun i fun alai ni lo nje i support awon eyan i do ti awon eyan bi ti wa mo se dada to yi owo re po si omo eyo kan lo bi koromo mi bi mo omo eyo kan to tun abi yen ti dagba o wa saisan hatta aqraba ala almaut hatta aqraba ala almaut ai sana le de bi pe o ti fe de bi emi gbogbo toju gbogbo toju gbogbo wo ni wa na gbogbo wo ni na ara omo na ya de bi pe owo re to ni topo yen gan owo ti wa fe mo tan lo ngba ta ara omo si koko ya àwọn kan wá wà olè làwọn olè àwọn ń gbébọn wọn ń pààyàn káàkiri wọn ń jalè bí wọn ti ń gbébọn tí wọn ń jalè káàkiri ti wọn yẹn ẹ dàpọ̀ ẹni ọba yáwó lórí instagram ẹ bá wa kọ gbólóhùn rọba náà ta kọpa mi náà iná kà ń tẹsẹ̀ mi àlè mo ti rí pin fún wa lórí facebook bọ̀tí àti rí ní orí instagram so àwọn kan wá wà olè làwọn wọn wá fẹ́ lọ jalè wọn gbúrò pé ó ní owó ṣùgbọ́n àwọn ọmọ wípé o ni soro ti e tin ran ko se ni ti o ni ti e lara o e ti o ju wa lo olohun mo gbe bawa o e ti o mo pa wa lekun ti o ni latun se ti o ni lojutu olohun mo gbe bawa o aladanwo ni o lo ja mo ki o pe inna salati wa nusuki wa mahayaya wa mamati lillahi rabbil alamin wo lo ba o ki sa wa o wo la lagbara o o le ba tun awon o le won ba lo ka mo le won ti wa gburo wi pe olowo ni security po ni le re ṣùgbọ́n tẹ́ ẹ báyìí lè ṣe bí àfa àbí tọ́ bá gbọ́ pé àfa ní ẹni ọlọ́run ni kò sí ohun tẹ́ ẹ bá bá dọ́dọ̀ rẹ̀ tí ò ní ṣe kódà tẹ́ ẹ bá fẹ́ kọ́ tí ò bá fẹ́ kẹ́ ẹ wọnú ilé tẹ́ ẹ báyìí ti lè múra bí àfa yóò jẹ́ kí ẹ wọnú ilé ṣẹ́wọ̀n wípé ikú tí ó pa ọdẹ ń bẹnu apó ọ̀rọ̀ yorùbá ni ó wà ní ikú tí ó pa ọdẹ ń bẹnu apó ìtí ó pa àgbẹ̀ ń bẹ lọ́rùn ebè wọ́n ti wá gẹ́ẹ̀tì nọ́mbà ẹ̀ wọ́n ti gẹ́ẹ̀tì kóòdì ẹ̀ pé kóòdì tẹ́ lè fi mú ni wípé ẹ sá sọ pé ṣéwù ni wá àáfàá ni wá ẹni ọlọ́run ni wá wọ́n ní gbogbo ohun tí máa ń ṣe yóò fún yín láǹfààní 111 la fẹ́ ṣe kò ń ṣe 1111 ẹ bá tún kọ hamda láti àkànní ẹlòmíràn ọba tún kọ tàbí kẹ́yìn ọba tún kọ rọ́bà náà ta kọ́ bámi náà ìnáka àǹtà sẹ̀mí olè àlè 111. ẹni yìí àwọn olè yẹn wá múra wọ́n bá wọ jàlábíà for example wọ́n gbé láwà ní wọ́n wá kó bọ́n sí abẹ́ aṣọ wọn wá sí bí àfa wọn mú tẹ̀síwá lọ́wọ́ wọn múra dáadáa wọn bá wọlé rẹ̀ nígbà tí wọ́n débẹ̀ òru ni kókókókó bí kankanyà wà nínú ọ̀nà kí security pé ilẹ̀ ti sú ẹ̀lẹ̀ ráwọn chief wọn ni afẹ́ sàdúrà fún wọn ni táìmù yẹn ni ara ọmọ rẹ̀ tí ọ̀ ya ara yẹn bá tún pọ̀ sí wọn yìí sùn
omo yen ba ngbara dale pelu nira la fa lokunrin ba ri pa won kan wa lenu ona lo ba de o ba pe inu awon gilimanu re inu awon bi security awon bouncer pe tani won lawon afa kan wa nbe ni won de so won pe le ti su ah awon afa awon ni olohun je won wole iko mo bo le ni won o le agbeban agbewiri kukukuku o le olohun so ni so mi so yin awon o le alagbeda emi alagbeda ara alagbeda dukiya olohun mo ti wa si won mo ti won si wa wala nabi sallallahu alaihi wasallam o ba ni ko je won wole won da kalu ile won ba wole so do re igba ta won na o wole se pe awon ta fe jale pe kan kan fa mo yorin owo da won wa ri inira inira moradu inira aisan to ba o me to mo yen yin lele lo ba yan en se we wole eyan fe wole ma ah se mo ohun tan ba lo ko ni won ba ohun tan ro ko na ba won sa ri okunrin na lele won ro me lele ti ara ni awon na wa kanu e won ale ko ban jade mo won ri para ni omo e ohun gan won ri ko ti wa disturb pelu bo se wa disturb to tun gba lejo awon pe eyin ni olohun e fele ile olohun ni o toju e kini ko won wa bi se yin la lejo se pe one thing about this life is conscience kuda pe yan je onise bi ti conscience re ba si wa olohun si ma pada gba e leru ni jokan ti eri okan kuda ko mo sise bi ko mo ti le jawo but ti eri okan re o ba ti ku olohun si ma mu e jade but any you ti eri okan re ba ti ku anaru maswa ojo wi pe inu na ni o pada si gbogbo eni ti eri okan ba ti ku ojo ajinde re ti ku ani ko mo si un ti o da keri okan o tun ko ah mi na mo sugbon ah bi eri okan lọlọrun ma sa pamọ si awon ole yi won o le gbe bon jade mo ah anu si awon na en kuni ma nbe o da ke to lo tin gba tele je un se kin bo mi fun o ba sare bo mi fun won eri okan o je ka won na o le mu mi pe awon yi safa awon yi se ni olohun o le la won anu re lo tun si awon o ba ni emu mi eyin ni olohun emu mi emu mi ton won ba lara mu mi e won tenu ba awon fenu bo won ba ni awon fe mo lo awon kan ni ka won wo sugbon to won ta won ba nle yi o le pupo won ba lo alakunrin ba gbe omi ta won o le mu ku omi ti o le mu ku itaji oyi wa pe won pe o bala ta ko balmi na innaka anta samiul alim dakun adua ti emi atomo yi nse to won atomo won se pe ko jara re o ya yi ti e wo la wi pe pelu bara nse ni omo won to ohun tun gbalejo awon ore re awon eni re gbogbo adua ta nse lajo o wa wi bolohun ta jo wi ibrahim ibrahim ti wi pe robbana taqabbal minna innaka anta samiul alim robbana taqabbal bolohun ta wa no wi nisin nibi toro toro kolon wo le se yanu o ba gbe omi o le lo mu omi ku o ba ni wo lo o che wo la awon eni ri ton mu mi ku o wa ka adua ta ma ka nisin o wa ka si pe robbana taqabbal minna innaka anta samiul alim o ba gbe omi na o fi won omo re la oni ko mu yoku aisan ti o ti mo rojutu e mo inira ti o gbogun mo fun omo na lati gba titin se ngba ti o fi to 30 minutes omo na sun ti o ji bayi gbogbo nkan ti ni lara ogun jade lara e gbogbo nkan ti ni omo yi lara obi oto o yagbe ara ti o ya fa imo yi odun ara re ba ya latara gbolohun robbana taqabbal minna innaka anta samiul alim tuwi awon ole ti won wa ko lodo re won o pe boya ka won lo jale nbo mi gbogbo obi ti won wa lo pata ti won ti fe lo jale pe ka won lo rob mojumo won o rowo gbogbo obi ti won lo pata ti won ti lo sose won ri owo ah won ba wo pe wo ta won ba ti gbogbo obi ta won lo la won rowo yi awon tun pada sodo okunrin ni o omo re o ba ku awa ma gbowo aranyan won ba tun dita mi won ba tun lo be ah security ba tun je ki won wole bi afa se bi okunrin se ni won lo ba do bale lọmọ rẹ náà yí lẹ́lẹ̀ pé ẹ̀yẹn ni ọlọ́run àlejò oyin tó ń gbà ara ọmọ ohun tí ọ̀ya ara rẹ ti yá o ẹ̀yin lọ́lọ́run fi ṣe gàrí tíra o kí lẹ fẹ́ o sówó lẹ fẹ́ ni àwọn olè béèrè owó ọ wá wọlé ọlọ gbé owó ó gbé fún wọn ọlọwọlé ọlọ kó góòdì ó kó fún wọn ọlọ kó dúkìá ó kó fún wọn ni wọn pẹ́ ẹ̀yin lọ́lọ́run lò ẹ gbowó omi tẹ́ ẹ mu kù lẹ́ẹ̀kan ẹni ọlọ́run ni omi tẹ́ ẹ mu kù lẹ́ẹ̀kan tẹ́mi kan ṣerọ́bà nátàkà tẹ́mi kan ṣerọ́bà nátàkà bá lẹ́mi nàá sí mo fọ́ wọn ọmọ táwọn ológun táwọn ṣe gbogbo ẹ ti ara rẹ ti yá wọn bá kówó fún wọn conscience ò jí wọn ó lè gbowó wọn pé àwa yìí ṣe yálfa o
awon ise yalva o ya tiv la won o ya bara o gidi la won o le awon kan jara bi ai cover tori pe won ni o like eni olohun ni o awon fe wa ja olole ni sugbon banu je ta won balara re ni o ja won le sisi owo awon gbogbo bi ta won wa lo pe ko ya ka won gba ta won radan ka won fo bese bo pe boya won o ri le o le jambo mi gbogbo bi awon se lo jale mojumo la won rowo da won fi ni wo bo ba bo mo lo ba ku ni ko ku la won awon fi wa gbo awon oti awon o wa robu re o wa ko fa won lofe ah ke sa won la won se o eh o jo pe aniyan re atadua to se l'olohun ba o le la won o awon isafa so won pelu ta won na ri lodo re ah o jo wi pe awon na ja won bi o le yi so ti e ri owo to fun awon loni ka pa won riru re ri laye tele ni awon oni jale mo a je wi pe olohun tara ta won o gbadura ti e o tara ti e o gbadura ta won ti won na ba le se gbolohun yi nigba 111 boya la le yi nisin ba se wa yi losan iya bi gba yo ti won ba fe sadua e ka se gbolohun yi nisin ti won na ba mo wi pe ona yanu ti o ni agbara koja bi to lero ati to lero o fe ko olohun fi gba adura re lori nkan to fe ko se fun won nigba 111 gbolohun yi la nabi ibrahim ati omo e ismaila wi ni kaaba fi di ohun to da loni e to ba mo po fe ko olohun o to fun e to fe ko gbona eburu yo si e lanu akoko ninu ise meji ta ba se loni niyan robbana taqabbal minna innaka anta samiul alim ti e meji e ba ti mo ko si ogun na to le bori e to ba ti gba wi pa olohun ma gbo o de ma gba dua e loni kan ko se ti e bismillahir rahmanir rahim oba se jeje oba se soke oba se lalariwo oba se ni woni kan nu emi re oba mo pari re ni siri adua ita ko ro live video ko se leta oba se ni si ko tun kun se leta 111 oya robana taqabbal minna innaka antas samiul alim robana taqabbal minna innaka antas samiul alim kan ko se ti e to ba yanu dede to ba yanu dede ohun la ko fun wa yen ko da be yan mo ke yo ri ka ohun lo wa lori screen ni wa yen robbana taqabbal minna innaka anta samiu alim 111 bismillah robbana taqabbal minna innaka anta samiu alim robbana taqabbal minna innaka anta samiu alim bi olohun si fi oro arakunrin yen se yanu yanu otan lodo olohun to olohun gan lo ba yanu iwo to nso wo to jere iwo to ni expectation iwo to fe bi mo iwo to fe rin ni ajo 111 ni awon kon se lori eto adua yi na boye ba wa le se ju be lo abi be ko ma ko yin leta ni ta kokon se bayi lori eto adua yi 111 robbana taqabbal minna innaka antas samiul alim zainab interior alekun aidera ko mo bayin miss momoni gbogbo yin eni re te gbo asiri adua gbogbo gba ori ade adua gbogbo gba ayamodowu oya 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 bismillah kalko madania abdullahi ojisela ekwa aduo ti je ta olohun duo ti gbogbo yin jazakum la khaira robbana taqabbal minna innaka antas samiul alim shetie robbana taqabbal minna innaka antas samiul alim robbana taqabbal minna innaka antas samiul alim robbana taqabbal minna innaka antas samiul alim iwo to n wa we iwo to n wa visa iwo to n wa se iwo to n wo mo iwo to n wa ya iwo to n wo ko iwo to n wa lafia iwo to n wa risiki iwo to n wa opportunity iwo to n wa connection koko pe olohun oba ti connect e ni robbana taqabbal minna innaka antas samiul alim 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 gbogbo owo ti se ti daru ti nkan lo dede iwo to ye pe o ri soro kankan iwo na o sadua ipo ti mo fi dupe ajalu ti mo jalu ni ti doro eni ru olohun o mo jo ba mi mo jo ba yin o sanu fun wa odun wa ninu ran wa se oya oya sadua ti e robbana taqabbal minna innaka antas samiul alim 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 111 fi suru setie robbana taqabbal minna innaka antas samiul alim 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 gbogbo nkan to fe ko olohun se yen to tin woju e pe olohun gba wo lo ma se gbogbo aladua fe lo ni olohun a se
yo se ni ona ti wo gan ma ti enu ma ya iwo na so folo ona ti enu ma gba iyawo na pe olohun agbara re mo koja die agbara re mo koja un ti e da le foworo robana taqabbal minna innaka antasami'ul alim robana taqabbal minna innaka antasami'ul alim ربنا تقبل منا إنك أنت السميع العليم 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 كالوكو شتي اون لا في سي اوجو سكرين فون وايان مو تي سو تان لا تي في باكي فون وا ايرو اولون يي غولون تا وي نا لو سي وي بي ربنا تقبل منا إنك أنت السميع بول سي غولون نا اولون دا لون ربنا تقبل منا انك انت السميع العليم ربنا تقبل منا انك انت السميع العليم ربنا تقبل منا انك انت السميع العليم ويا انتي وقتي باري تي كوما كوما با لو اليي ني اكوكو تا تي كوكو سي كا تو وا دانيا ا سي اليكيجي اليكيجي تا سي دا ني لا حول ولا قوه الا بالله العلي العظيم اني ابا تون ياو ابا كو 111 ناني 111 لا حول ولا قوه الا بالله لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله تابا وافي العلي والعظيم سي ديني بيو في سي كوب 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 بقولون نا يس بابا وافي العلي والعظيم سي أوكم كوب لا حول ولا قوة إلا بالله العلي العظيم 111 إني أبغى تون ياو إبى أكوينا حديثني أكسرو من قول لا حول ولا قوة إلا بالله العلي العظيم فانه كنز من كنوز الجنه وني بيان با وي لا اله وني اپو لني تي او مو وي لا حول ولا قوه الا بالله العلي العظيم وني ما وي دادا ما وي كوبو وني ايري او فانه كنز وني ايري لا حول ولا قوه تاي هو كنز من كنوز الجنه وني كنز ني بيبي اورو ني وني باپين اوريري ني won ni kanzu mo bo fe puje pepe oro ni kunuz aljanna ninu pepe oro tolorun fini kal janna mo je aljanna la hawla wala quwwata illa billahi alali alazim won lo kan nbe eni awon ti ba mo ti pin le fun wa true basira to matayo salawu bade joko lori facebook en to ba yawe ba ko lori instagram no eyin yan wa lori youtube e ma follow wa lo la hawla wala quwwata illa billahi alali alazim 111 laya nabi musa e ite sin se roba na takobal min na kan ta se lo alim lo e fi suru pari ti yin o awa to fe move ni e mo ba wa waju laya nabi musa ara kunrin kan be ta nabi musa ba fe lo ba olohun re soro lori oke yo wa ri ara kunrin na be lori fori kale ara kunrin wa ni ya musa iwa nabi olohun ti je musa mo fe ran so olohun ba won so folohun bi pe o ti pe to hun tin be e ri pe mejeji ta se lo ni papo mara won robana taqabbal minna innaka antas samiul alim ima jadu o gba nkia kia ni adu ato ye ko je ko to ye ko to dun kan ko to gba tele yo gba nisinisin to ba tele se yen ni gbolohun robana taqabbal minna innaka antas samiul alim mo si so arakunrin to ni fe awon ni olohun ti gbolohun na sise fun nipa se omi ti awon o le mu to gbe to si sadua si to wi bla to wi gbolohun robana taqabbal minna innaka antas samiul alim ara kunrin kan wa laya nabi musa mo ni eri fori kale ni ma wa ta nabi musa ba wa fe lo sori oke lati lo gbadua so olohun yo wa ni wo musa to ba dodo olohun enu ti e tun dodo olohun ju to hun lo ba won so fun olohun wi pe ore alubarika to hun beere latodo e lati jo iti fo ko mo gbagbe hun ba won so fun olohun se won pe yoruba ni eni o ba moju ogun ni pabinire okunrin yi gba pe enu anabi musa tun dodo olohun dada anabi musa ba lo odo olohun re o sadua o bo olohun soro tan yo mo lo olohun lo wa ni iwo musa eni kan ran o si mi kire to jise ah ama anzani illa shaytan anabi musa ni to esu lojo won gbagbe la hawla wala quwwata illa billahi alali alazim 111 ana musa ni esu lojo won gbagbe arakunrin na ni ohun ti nbe yin ti pe pe ke fohun la lubarika ke jadu awon gba o lohun ti pe nbe gan ohun ti fe lo over 33 years ikan gbe wa lori sisi olohun ni musa so won pe ko mo lo 20 years mo ko lo 200 years ohun ti nbi mi mi o ni fun ah
so fun pe ko mo lo 33 years mo ko lo 300 years so fun pe ohun tin fe mi o ni fun ah ana mo sa ba wo ko wa eni ona ni se la beru ayi beru eni ti a je fun ana mo sa ba yipo o ba dodo okunrin o tun bokunrin lori fori kanle tin sunkun ara musa ba ni ore wa won o le dara re la mo mo si adua kankan mo ma be olorun mo ma be olorun mo o ni ko tun be un times 3 times 10 olorun ni fun oni o tun bere so ki o be won dara re la mo ara musa lo o tun dijo mi tan nabi musa tun bo o tun ba okunrin un nibi titi sadua ah iwo okunrin iwo tolorun lohun ni fun ni o tun bere o tun doko o tun be lajo o tun sunkun o tun feri kanle olorun lohun ni fun ah arakunrin oni ale musa to ba dodo olohun ba mi so fun wi pe mo ni to ba wu ko fun mi ni ohun ti mo bere sugbon emi o mo be ko fun mi na ni to ba si wa lohun o fun mi ba ran olohun leti nu ola re bo ti ele je pe ki gbagbe ba mi so fun pe la haula wala quwwata illa billahi al aliyil azim so fo lohun pe mi na ran o si wi pe ohun ti mo ni ko tohun ni ko se fohun to ba lohun o ni se ba so bo lohun pe ohun so pe la haula wala quwwata illa billah pe ko sagbara kan ko sogbon kan ko sete kan iwo olohun na ni tori pe iwo olohun to ba lohun ni se ohun tohun fe olohun wo lohun fe lo pe ti iwo olohun ba lohun ni dahun lohun ta lohun lo pe ti o dahun lohun ana musa so fo lohun wi pe ohun tohun bi ise to lohun o ni se yen ba mi so fun pe mo ni la haula wala quwwata illa billahi al aliyil azim so n pe mo ni ko si agbara ko sogbon ko sogun ko se nikan to le gba ni mo afohun nikan oba to ga julo to lagbara julo to gbongbon julo ale mo sa ba gbo oba lo ale mo sa gbadua so olohun re tan olohun ni wo mo sa so fun arakunrin to pade lona yen pe ohun ti mo ni mi o ni fun ti nbe mi fun lati aimo ye odun so fun pe nkan yo kan to bere mi olohun fun ni mewa mewa ni mo fun dipe yo kan to bere ale mo sa ni njo te kokon re mi si emi mo ji dale ru gan emi ti ni o mo sin mo o mi ti ni ko wa bi gba o mi ti ni ko mo sa adua mo gba te ti le ni se nkan to fe fun ah olorun ni so fun loni pe ma si pe koni je yo kan ni ma si mewa ni ma da pada fun ane mo sa wa ni ya rabbi li mata iwo olorun wa mi e se iwo na lo ko lo ni se be tele olorun ni wo mo sa mo fe fi o si lona ni boya ko ni sin mi mo boya ko ni gba mi lalagbara mo boya yo ja okan ninu ore mi olohun un ta alquran so fun wa ni pe la tekna tu min rahmatillah e mo ja okan ni bi ore olohun o ti over e mo so ko ti baje o ti tan o ti yiwo o ti e mo ja kan ninu ore olohun o ni mo fe fi o si lona ni to ro mo pa na bi mi ni o ti wo ba wa so fun wi pe mo ni mi o ni se nkan ti mo fe e ni se nkan to fe fun bo yesu o le ya lo sugbon sibe sibe na despite pe wo anabi mi lo so emi ni mo ran pe o lo so o tun wa lohun ni fi mi le o wa lo wi gbolohun to rin emi olohun ni kake wi pe la haula wala quwwata illa billahi al aliyil azim ah inu gbolohun temi olohun to ye pe ti mo be igbo ohun ti mo ba so pe mi o ni se fe da kan lore ma se fun tori pe e ri gbolohun la haula wala quwwata illa billahi al azim yi kanzu min kunuz al janna pe pe oro nu pe pe oro al janna eni o be ti le wi lati aye ni ma ti je ki de ra o je ti olohun wa se ilopo mewa n teni en beere olohun wa se fun to ba mo pe ohun ti wo na fe olohun mi ti se lase pe wi ti eni sin pelu farabale ko ka ko pe la haula wala quwwata illa billahi al aliyil azim 111 ta ba ti wa se ta wa da ni ma wa ka ku tuba e yo da mi mo se se de si we bo mo se de america ko view hours ago ni mi o ti sun mo lati sakra tin ba sun emi si eto adua le isupofo oya oya to ba mo wi pe oba to tun fun eni yen ni logo mewa ohun tin bere gbogbo ohun temi ati ena bere olohun e se fun wa di ba ti le lo tori pe la haula wala quwwata illa billahi al aliyil azim bi eyan ba ma se gbolohun yi dada yo mo ri ti e se na ni bo ti le wu ki nkan o le to bo ti le wu ki ona di gaga to yo ri ona la fun oya oya gbogbo mi to ba wa bere ti kan ko bere la haula wala quwwata illa billahi al aliyil azim la haula wala quwwata illa billahi al aliyil azim la haula wala quwwata illa billahi abati wa mba lo bayi ka tu pari ka lu ta bati pari e wa ma daniya gbogbo nkan ta e gbogbo lohun meji ta ti se ni se roba na ta ko ba mi na ina kan ta se mi ale ta ti se ni gba 111 de pelu gbogbo lohun ile ta se ni se pe la haula wala quwwata illa billahi al aliyil azim abati wa se meji ji pa ko e wa daniya ati bi gbogbo lohun yi rin olohun ni kake
ati gboro yi si abi aga lara si olohun adua o mo lo be direct ni awon angeli mo so kale bi eyan bi ti se la hawla wala quwwata angeli o so kale gbogbo bi te ma ni se la hawla wala quwwata illa billahil azim gbogbo adua te bayi ti se te pe robbana taqabbal minna innaka antas samiul alim ona ya lo lohun o gba fi se gbogbo adua na oya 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 la hawla wala quwwata illa billah kan ko wa dani of daniel emi omo kan tun ba le lo gbogbo n to ba wa fe ni o so fọlọhun rere tintin be lowo re bi o se ni pare ti o ni detail omi taisan o ni mu o ti are o ni mu o ti o ni mu mi ta o ni mu wa ta ni fese rin ta ni ra ko ba ta ni ra ni fese si ti ifaya ba le o ti o dodo wa a daniel dada sugbe koko si adua yi na la hawla wala quwwata illa billah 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 لا حول ولا قوة إلا بالله العظيم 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 اون لا با كو سي اوري اون لا بين سوري سكرين فون واين كان بو مو فيسبوك كاتي لا حول ولا قوة إلا بالله العظيم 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 لا حول لا حول ولا قوة إلا بالله العظيم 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 أويا أويا ما سلاي سيما سيتي ما وبرون سيما سيكون فون سروري على تو وين إنه عن تو وين إنه إجوا نو كيزي أونا بيسي تو وين على لون ملو ما مو إجادة لا حول ولا قوة إلا بالله العظيم لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله oya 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 so folohun la hala la ko tala la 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 la oya oya wa ora 11 eni wa to be 11 ori temi lebi na be se yi la hala la ko tala billahi alazim la hala la ko tala billahi alali alazim la hala la ko tala billahi alazim la hala la ko tala billahi alazim لا حول ولا قوة إلا بالله العظيم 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 لا حول ولا قوة إلا بالله العلي العظيم أويا إني أبغى تبادي تي بيانية كي نبغى كاكو تبالو هلو غولون إيه يا واني كندا أنا أولو ما وان كندا ساودي سوندي أنا وان كندا نساودي فونتي كومون ستابوي تمي دايو ẹni tán a máa wà ní jamali canada branch inshallah ní sunday then ọlá friday máa wà ní maryland máa wà ní bowie ní maryland lọ́la friday lágbára ọlọ́run máa wà ní bowie lọ́la lágbára ọlọ́run ní maryland united states of america bowie maryland lọ́la friday saudi canada ní mississauga then ní mississauga then north york ni sunday lagbara ọlọrun oya kaluku ọmọ daniel kaluku gbogbo ohun tó o bá fẹ àti gbàdúrà síwájú àti ṣe gbólóhùn àkọkọ ìyẹn ni rọba nata kọba nínú ẹkẹta sẹmẹrẹ alimu 111 àti ṣe gbólóhùn ẹlẹẹkejì láhálà ọlákọta ìlàbìlà ìlàdín òní gbólóhùn ẹlẹẹkẹta nígbà 111 láti ṣe ẹnà oya àníyàn nígbà tó ṣe tán gbogbo ohun tó bá fẹ kọlọrun mi ṣe fẹ ní kíákíá mo ti sọ àwọn ìtàn nínú àwọn ìtàn tí ọrọ ìbá wa tó pé gbólóhùn láhálà ọlákọta yìí o kanzu mi kò ní òsèlè jana pẹpẹ ọrọ nínú pẹpẹ ọrọ ìjana ìyanu ti dé òòrè rẹ ti dé èyí tí ń bẹ lọ́wọ́ wa kò ní sọnù ẹsẹ èṣù àbí àkóbá yòó tí mo dọ̀tí ẹkàn tí mo dọ̀tí ojú tí mo dọ̀tí ọwọ́ tí ìmọ̀lẹ̀ ara ẹni máa ń lọ ọlọ́run á kó èmi àti yọ kó nu rẹ̀ síbẹ̀ ọ̀yà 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 gbogbo tó bá fẹ́ lábẹ́ àwọn àdúrà tá a ṣe bísímìlá bẹ́ẹ̀ lágbára ọlọ́run 2450 Finch Avenue West North York ẹsẹ̀ oúnjẹ àríyá físíkì mo máa rí yín àti dádì wa lágbára ọlọ́run bísímìlá ìrahman rahim fún túbà ti bẹ̀rẹ̀ gbogbo àníyàn ni ẹ̀ mọ̀ jàmbá yìí inshallah I pray upcoming my US visa be successful business life ẹni US visa wọn aláṣẹ pé wọ́n ní kọ́ ọlọ́run jẹ́ kó bọ́ọ̀sì bẹ́ẹ̀ ni àwọn àdúrà yẹn lè ju 111 lọ màá sì ṣàlàyé fún wa but èyí tá a ṣe lórí ètò yìí sùn 111 torí orí ìrìn àjò ni mo wà
kemi na le fara lele die kin le ti bo wi yen ma try lati get o le wa o wa lori phone ti mo fin se live video yi ni so kini kan Annapolis Road old Annapolis Road something boy or so o ya bismillah rahman rahim o ya ani ani olohun wo la gbolohun meji ta fi sadua le ni akoko nbe robbana taqabbal minna innaka antas samiul alim lo fun wa gbogbo adua ta se je ko gba wo la gbolohun elekeji la haula wala quwata illa billahi al aliyil azim alladhi huwa qandu min kunuzil janna to je pe inu pepe oro aljanna ni je koro wo da to pe ko se en to le se un ko fun wa afi wo lo nigbagbo gbogbo to fe o di se le e mo da ni adua yi fe pari loni a fe pari session adua teni fi pe ana bi so pe ti arin ajo ba sadua yo ma gba ori arin ajo le mi si wa bayi tori mo se se bayi ni sin run cosiri ni mama ki to re ko mo se se desi ajo so iyen gan lasan he says min alamati dua ninu apere pe adua won tete gba yi olohun gbogbo awon tin ro bi baya fo a fi ipo won ataye won bi o gbogbo awon ti won wa wo mo da won lohun a fo la awon ti won ro bi bayi ai bi o a fo la awon temi n bole nu won bayi ni sin to je pe eni re ni won ti won ri bi ti won bo bayi lodo re ni seconds ba ntin soro ni se emi n bo lorun awon kan wola aye okunrin temi n bo lenu e ni si to je pe ni re ni wola aye obirin temi n bo lenu e ni si to je pe ni re wola aye arugo temi n bo lenu e ni si to je pe eni re ni wola aye ti won bo wa ba o gbogbo eni tara ni aisan ni arun ni cancer ni kidney ni heart ni lung ni blood ni eyes ni stroke ni body pain whatsoever inconvenience to nika lugu ban go through in terms of health wise olohun e fi omi alaafia e fi si won lara eni ti nkan o se la buru mo ma buru se wa aniyan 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 mo dani ogun nkan to ba fe ko olohun se fun ona ya nto fe ko olohun gbe oro egba mo dani an ma bo olohun ba so bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin hamdan katsiran mubarakan hamdan katsiran tayyiban mubarakan kama yuhibbu rabbuna wa yarda السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام عليك أيها النبي ورحمة الله وبركاته لون ولا قولون لي بقوة سوا تولي فاي دو فوا باوا في يومي أنو رفو إسي دانو لاراوا إسي تولي بيكو نكيا كيا ولون باوا في يومي أنو إن إفو إسي نا دانو كو لاراوا إسي تولي بي جو تولي بيونا تولي فاكي مالي كو ko nu ara eni teyan mo wa kanlekun ti oni si teyan mo wa wa ore kan to we oni to mo ese be olohun alaanu alagbara ni e fi omi anu ti e fi fo wa mo e ko wa yo lowo ogun ogun ti dile ogun tadugo ogun tenu ise ogun afowofa ogun airi atogun teniri e fi omi anu yin e fi we wa mo ku ninu ogun lo e wo la ke te si fun alebi muhammad sallallahu alaihi wasallam assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuh اللهم صل على محمد كما صليت على ابراهيم وبارك على محمد وعلى محمد كما باركت على ابراهيم وعلى ال سيدنا ابراهيم في العالمين انك حميد مجيد ربنا تقبل منا انك انت السميع العليم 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 ربنا تقبل منا كنت تسمع عليم ربنا تقبل منا كنت تسمع عليم اللهم اني اسكو واليك ضعف قوتي وقله علتي وعلي محلوقين انت رب المستضعفين انت رب المستضعفين انت رب المستضعفين ولو ايه نقولوا با وا اولي ايه نقول اواني نقول الاغبار اولي ملا وا نقولوا با نقولوا دادا تي ولي جاي ولي اسوا بي سوا غبوليو كان كو ما داني انت با فيك كاكا وانت ربي الا من تقلني الا عدو بعيد اولو ما في ميله فوتا ما في هنا له فوتا ما جو تا اوكو اكو اتا ما جو تا اوكو وا اون تي وا ما جا فسه كو اون تي او مو اتا تي او في بو سيرين توري وا او پادا ري به اون كو لو سي او تي او فا سو بي اسو فون يي بي او ما پادا تي اولو كي او تو مو سون كون مو غورو ري انت ربي الا من تقلني الا عدو بعيد كتجا وتجا همني او الى صديق ملكته اولو اتا أو إلى صديق ملكته أمي مف جيكي أو تاوري ميمو نيبا كاكا إلا عدو بعيدين أو تايو تيم بنجي ناني بن سوماني ماما جاوا مو كاميو أو إلى صديق أبا وريغا ملكته أمري تو إيه
oton ba wa ti n ba won lo oton ba won ti n ba won tori nbe nu ore to dota iwo olohun oba ti mu ni jade ninu ogun aye oni yo e aye oni fi o se yeye awon ti o sin olohun oni so pe olohun re da ogun alaroka olohun o se fun o ogun amoni se ni olohun o se fun gbogbo wa ogun ota bi ore ogun ore bi ota olohun o se fun wa ogun nu ile ogun enu se ogun laarin loko laya ogun te bi ma gbedide ogun ti esu ma gbedide ogun ti awon aje oso alapipa ogun to tun lowo ninu olohun oba yan bara re ka oju be lo da kun gbogbo abori segun na fun mi segun na fun e olalukura anila abun ala rasulil amin lakinna afiyataka awsauli a'udhu bi nuri walihika alladhi azraqat bihi zulmat wa aslahu alayhi amru dunya wal akhirati min an yanzila bihi gharabuka olohun gbogbo nkan yo ti o mu ibinu re sokale mo ti o sele sinu oro ti ma so ti binu lo wa sokale mo je so iwa tin wu ti wo lo wu ti binu olohun wa sokale ti gbogbo nkan tin da loro re wa doju tun wa pe ori binu olohun ni olohun ohun to le fa pe ibinu olohun lo sokale lo lori atemi ati olohun mo je binu lo mo binu so wa lai lai ola alquran lawe ayya ila ya saqatuka allah لك لك عتبة حتى ترضى ولا حول ولا قوة إلا بالله العظيم لك عتبة حتى ترضى لك عتبة حتى ترضى لك عتبة حتى ترضى ولا حول ولا قوة إلا بالله العظيم ولا حول ولا قوة إلا بالله العظيم ولا حول ولا قوة نرجع بقول مهي تابع سادوا هنا نوم في كوكو تبا تين كافون أيده دلهم أدوا وكوكو كرب بنا تكوب بنا مننا كتر سمع العليم أتلا حول ولا قوة إلا بالله العظيم تابع سادوا لون بقول مهي جينا نوم في كوكو تبا أيده تافين كيكو يلوم adua re gan to ye ko ti gba sey tele to re lo mi olohun mo ju wa lo be ti awon adua kan wa o ye ko ti gba inu ruri awe yen pa me ki o ye ka ti da ile ikoja iloko me wa la adua na gba gba kala lati ore lo bi kudratullah hatta tawdo wala hawla wala quwwata illa billahi alil azim to bi asku ile ka taluna ahwali wa tawaqquf as-su'ali ya man ta'allaqat bil latif karamihi أواعد أمالي يا من لا يخفى عليه خفي هالي يا من لا يخفى يا من لا يخفى يا من لا يخفي عليه خفي حالي يا من يعلم عاقبة أمري يا من يعلم عاقبة أمري ومالي يا من يعلم عاقبة أمري ومالي يا من يعلم عاقبة أمري ومالي وبعدين بعدين لوي أتم ديدي أم بيورو والله olohun ba ti se be won la be robbi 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 inna nasiyati bi yadika wa umuri kullaha tarju ilayka olohun ise mi aye wa oro wa bi yadika owo re lo wa wa umuri ise mi wa ije mu wa iraye si wa kullaha gbugbe lapapo tarju ilayka owo owo lo pa owo re gbugbe e wa papo re owo re lo wa wa awali la takhafa alika wal ami wa hazani wa humumi ma'lumati ladayka qad jalla musabi wa azuma ijtihab wa azuma ijtihabi wa ansara ma shababi olohun igba odo wa ma ji o je ko ni oko leta ori busi wa lojo ale gbogbo bi yo tan ba ti da oruko wa ire ni ko tele gbogbo bi yo tan ba ti da oruko wa anu ni ko tele gbogbo bi yo tun ko wa ba ti mention ibukun airo tele ibukun ti eniyan o le fowo po mole ni ko tele bi yo tun ba ti da oruko mi bi ton ba da oruko mi e ma je ki o se o tele o bi ton ba ti da oruko mi e ma je ki epe o tele o bi ton ba ti da oruko mi e ma je ki e ma je o tele o gbogbo bi o ko mi ba ti dun e je ki ire ibukun ko tele pelu e be ni ko lohun se fun e be ni ko se fun mi to ti se mu gugu wa ma je ko di ibanuje o la de ka ko jalla musabi wa azuma ijtihabi wa ansara ma shababi wa taqaddara alayya da'afu asharabi wa tamata alayya humumi wa awsabiya wa ta'akhara anni ta'jilu mutlabi wa tanjizu itabi ya man ilayhi marji'i wa ma bi ya man ya'lamu sirri wa alaniyati khitabi olohun wo to mo julo ya man ya'lamu sirri wo lo mo koko mi o mo ni koko iwo na ni ya man ya'lamu sirri wo lo mo koko mi o wo lo mo koko mi o gbugbu aye ti gbo tin be lara mi wo lo mo mo jaye ori tin be wo lo mo mo jaye ogbo tin be iwo lo mo nipa mi o ya man ya'lamu sirri wa alaniyati khitabi gbugbu asise mi yìí tí n ṣe ní kọkọ àti yìí tí n ṣe nínú ẹmí tí wọn náà ń ṣe ní kọkọ àti tó ń ṣe nínú ẹmí ọlọ́wọ́ ọba nìkan lọ́mọ bí èèyàn bá fẹ́ ká du àwọn ọgbà ìmọ̀ jẹ́wọ́ rẹ̀ fọlọ́ ni
ala sisi le mi le ina ala foriji ni wo gbogbo bi aba kusi olohun ala jewo ajewo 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 bayi wa fa wa lowo soke ko fa lori soke won gbe wa subo olohun ya ma ya alamu zili wa ala an yadi khitabi wa ya wa ya'lamu ma illata wa ya'lamu ma illata allami wa haqiqati wa haqiqata ma bi qad ajazta qudrati wa qallat hilati wa da'aftu ودعفت قوتي ودعفت فكرتي وادور اولون ودعف فكرتي ان بوتين با ما رو جو جي اون جو ما سي دي بيلو روري تي ايرو كيرو روري كيرو ري تي ما باي اني جي تي بو كاني جي داكو ما جو واسي روري مو جو واسي ان تي رو ام بنو روري ري بيكوز روري تي لو مين رو اوني مو سينا تو بو روري بي nipasẹ ọrẹ ni ọrẹ kunrin ọrẹ birin ara ile ara dugo ti o mo mu ni ninu kunrin ọlọrun ti kọ ta nko e tun wa se ala alquran alazim watasaati qadiyati wasaati alati wabaudati umnayati wa azamati hasrati watasaatu zafrati wa fasaha maknuna sirri izbalun damaati wa anta malji wa wasilati wa anta maljahi wa anta maljahi wolon lo ba oluko wona ni to le ko wayo wa wasilati wona lo ba ti woni wasila wa wola kaso ta fi ni gbogun ta fe sese wa ilaika arfa'u bathia wa uzni wa huzni wa shikayati wa arjuka lidafi illati ya man ya'lamu marqa على نيتي اللهم بابك مفتوح للسائل اللهم بابك مفتوح للسائل اللهم باب لقوانو ريتي جو كان لقوانو ريتي ري بي اللهم بيسي لوني كو سي لقوانو او اللهم دي لوني وان تي سو كوكرو لقوانو نو امين او ان تي كوكرو انو وا او تي سو نو اللهم راي سي لقوانو لوني واني بي اكو واني اللهم بابك مفتوح للسائل بو جو اي لقون تي اسي awon company na mo tilekun moto la tilekun lekun gbigbadua eti allahumma babuka maftuh won jojojo mo lekun do wo olohun sikale le sai fe ni yo to ba ti so pe olohun oro mi do we en yo to ba ti pe o won lekun re sikale olohun lekun an re to sikale o anu tin bembe ni o fun mi ni o fun ore tin bembe ni o fun mi ni o fun iso tin bembe ni o fun mi ko fun yin aseyori tin bembe ni ko fun mi ko fun yen mi gigun ifayabale tin bembe ni ko fe mi ati yin ori aye tan ki amo tin benu anu olohun ni ko olohun fun wa woni babuka maftuh lisahil allahumma babuka maftuh lisahil gbogbo gba lekun lekun mo da ni yan ani lekun anu olohun o tiri e ko ti o ba ni ile anu olohun ki su so fo olohun pe ko rere o de kiakia ani ani ati pe pare ko gba yi ya rabbal alamin اللهم بابك مفتوح للسائل وفضلك مبذول للنائل اللهم الله اكبر وفضلك مبذول للنائل وفضلك مبذول للنائل واليك منتهى الشكوى وغاية الوسائل اللهم ارحم دم اللهم ارحم دم السائل وجسمي الناحل وعال الجاحل وعال الحاحل وسنادي الماحل يا من إليه ترفع الشكوى يا من يا عالم السر والنجوى يا عالم السر والنجوى يا من إليه ترفع الشكوى يا من إليه ترجع يا من إليه ترفع الشكوى يا عالم السر والنجوى يا من يسمع ويرى يا من يسمع ويرى يا من يسمع ويرى ولباتيغو ويرى ولباتيري أكبر تيموفيو osi ri ohun to wu mi oro kan mi o ya ma yesun wa yara wa huwa bil manzar li ala won olohun lo ba ti ri na bil manzar li ala iri na to gaju ke bi ke to ro ke to ri o ti ri ohun gan la rogo sa jo lo nbo e ko na lo do atogo atologo olohun lo da won ya ma yesun wa yara wa huwa bil manzar li ala ya rab al ard wa samai ya man lahu al asma'u al husna ya sa'ib ad dawami والبقائي عبدك قد روره قد دقت بالاسباب وغلقت دون اول ابواب وتعذر عليه سلوك الطريق الصواب
ودار به الهم والغم والتباب وقضى عمره ولم يفتح له الا ولم يفتح له الا فصيع تلك الهدرات المناهل الصبي والراحات باب وتصرمت ايامه والنفس والنفس راتعة في ميادين الغفلة ودنا الاكتساب وأنت المرجو الكشف هذا مصاب يا من إذا دعي عجبا يا من إذا دعي عجبا يا سريع الحساب يا رب الأرباب يا عظم الجناب رب لا تحجب دعوتي ولا ترد مسألتي أولو أدواتي مسي تحجب دعوتي ما رودانو ولا تردو مسالتي مسالة إبادو أميو ولا تردو مسالتي إبيري تمو بيري فوي ما فوسي بادان داكو ما رو بيري ميدانو بامي سيد مو ديفن واجي تينو ولا تدعني بحسرتي ولا تقيني إلى حولي وقوتي وارحم عجزيا وفاقتي فقد ضاق صدري وتاه فكري اوكامي اولني اوتي اوكامي تي فون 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 اوكامي تي فون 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 يدعو لوري ادوا مي بي اوكامي تي ديرو بي اولون في لي مي لوو ني لوري مي ني غبكلي مي افي اولون لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم ربنا تقبل منا إنك أنت السميع العليم كي بيزنس يا نتي سي بيزنس يوم لو كي سوي خطبة أنا تي ديلي باي كواكا حتى يا متا متا إما سيامي بسم الله الرحمن الرحيم حتى يا تول الله يا زاكي يا تول الله يا طيبا صلوات لله يا سلام عليك أيها النبي ورحمة الله وبركاته والسلام علينا وعلى عباد الله الصالحين بسم الله الرحمن الرحيم حتى يا تول الله يا زاكي يا تول الله يا طيبا صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته والسلام علينا وعلى عباد الله الصالحين بسم الله الرحمن الرحيم التحيات لله الزاكيات لله الطيبات الصلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته والسلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قالوا في سورك آمين ما كلام كلام 11 آمين قالوا في سورك آمين ما كلام كورا بار ولون تون كوزو دو سكرين آمين 11 تايم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اويا لبا مكلا مكلا آمين كن فيكون آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين ادوا دمي تي باو تي نا تي باو اولون جا سا سي يوري gbogbo eyin olori esin gbogbo eyin te ba das mosala si mi ti se ba de next week ma ya ni photo ma pose fun wa bi tan ba to ile ke ude loke ni bi mosala si bank olowo Nigeria ke olon kono alo ajide bi owo adua bayi o ajide bi owo olohun ogba o eni oba ni gbogbo ohun ti o fi das olohun ti o fi sanwo adua to we erongba re pe adua to hun se yi afi ko hun tore lori re adua o ka tayri wala ya tiri tayri illa bi jana ai won la adua te ri bi eye ni eye o ni fo lai ni iye so sara de ni iye adua gt bank 021-816-5426 GT Bank 021-816-5426 Try with Zelle or PayPal mofcameolong@yahoo.com Zelle or PayPal mofcameolong@yahoo.com Try with Cash App mofcameolong1 Cash App ameolong1 AMIOLOHUN1 AMIOLOHUN1 Zelle or PayPal ameolong@yahoo.com AMIOLOHUN@yahoo.com GT Bank
Repe Naira account, GT Bank is 021-8165-426. Eba mi kọ orin yi ka to ma lo. Eba mi kọ orin. So ya se oro Yoruba, awon Yoruba na ma so ngba, won ni se gbirin ode abe, gbirin ode. Se gbirin abe, gbirin. Awo kọ orin ode, orin adua ni. Se gbirin abe, gbirin. E pe ma je ki temi o gbe lawojo awon eda. Ma je ki temi o gbe lawojo eyan. Ore idunu ti mo be dayo, je ki won o ba mi se temi. Ma je ki temi o gbe lawojo awon eda. Ma je ki temi o gbe lawojo eyan. Ore idunu ti mo be dayo je ki won ba mi se to e ko wona wo mo so ti bo lomo yori won ba yo o fe laya o ti ba won ton fe yawo yori won ba yo o fe loko so ti ba won ton loko yori won ba yo owo na fe lo si oyinbo o fe lo haji o fe ko bijere e o fe kole fun ya kole fun baba ran won lo maka ran won lo jerusalem se orun rere fun won ra moto fun won o fe toju aya o fe toju oko je o fe sile o fe dolowo as far to ba je ko ti ba awon yen yori e pe ma je ki temi o gbe lawojo awon eda olo ma je ki temi o gbe lawojo eyan ore idunu ti mo be dayo je ki won ba mi se ma je ki temi o gbe anybody to ba wo congratulate you labi adua yi anybody congratulate anybody labi adua yi I congratulate you all I congratulate myself Ms. Momoni Umul Khair Ali Alvin J Evizi Halamsi Queen BC Abimbola Lati Babola Jade Masud Said Babatunde Anise ma je ki temi o gbe lawojo awon eda ma je ki temi o gbe lawojo eyan ore idunu ti mo be dayo je ki won ba mi se gbogbo ore idunu ti mo ti be dayo je ki won ba mi se ma je ki temi o gbe lawojo awon eda ma je ki temi o gbe lawojo eyan ore idunu ti mo be dayo je ki saba mi to ba ti pa mi yo wa se orire na ni to ba ti wa na emi na n bo lori yo lori re mi fi n po si mi o binu si yan ri adeketo lo ko lori oni inu eda ka obi mi ri inu eda ka obi mi ri adeketo lati gba ti mo tin n bo inu eda ka obi mi ri inu eda ka obi mi ri lati gba ti mo tin ba bo inu eda ka obi inu eda kan obi igba ti mo din lati igba ti mo din ba bo inu eda kan obi mi ri to ba ta ba ti binu seyan DJ Real everybody e pe ma je ki temi o gbe lawojo awon eda ma je ki temi o gbe lawojo eyan ore idunu ti mo be dayo je ki won ba mi se temi congratulations everybody adua wo gba o e mo bo adua ranse o bi masalasi bade apose fun next week ile ke wi te won to loke next week ino ma bere pelu ogu olon gbogbo en ti e fo ranse le kan si dandan le ri prayer group under miss momoni aja miss rao se ni adupe 500,000 won fi sowo nijo inawo to lo ta se ni on the 13th of november adupe agbo awon ti mo le ti mi o le da ko na ton je do na lati ara ju wa si wa la pasuma gbo won kakakiri kakakiri eh DJ Real lo se ijo sunday olorun am dupe fun gbogbo yin I congratulate you all once again and I say jazakum allah khairan kasira we ni to san wa adua eni to fe san ti oni olorun ra niyan ka du asagba sa ni gbagbo wi pe adua ti e ti gba tori pe emi o adua ti e ti gba so lo ala nabi karim